lòun lọ lẹ́yìn ayé Kúmúyì níbo lòun lọ lẹ́yìn ayé Olúkọ̀yà Oyèdépò Jẹgáyà gbogbo kèrègbè tó wà lábẹ́ gbogbo yín pátá yóò jẹ wọn yóò jẹ. You that don't respect your mother, you talk to your mother like a piece of trash, like a garbage. So what do you know about family? You that you are so irresponsible, you can't even pay the former lowo. Allegedly, you can pay more. And you are running after pastors that have children and don't take care of them. So you are worse than them. Oh, I'm for you when you're bara. Kò ní dá fún truth and humanity. Kò ní dá fún. Stop deceiving people. If humanity gba pátá. If you love gba bra. If you truth gba skirt ní jàwọn èèyàn. That's what you do. Do you know how many people you have slept with? Do you know how many people you have asked out among the members of this movement? Do you know how many people have stopped coming because of your shamelessness? Mo forin ṣèkìlọ̀ fún wọn nígbà ẹgbẹ̀rìndínlógún. Gbogbo alákọ̀rí fetí palàbà òdodo orin ewì tí mò ń ké. Akorin Máyégún Akewi Oòduà. Kò ṣẹ̀ṣẹ̀ yé mi. Pájá tó bá fẹ́ sọnù kì í gbọ́ fi ọdẹ. Òṣùwọ̀n ìdájọ́ wọn ti kún níwájú Olódùmarè Jàgínní. Ṣebí Máyégún forin ṣèkìlọ̀ tẹ́ ẹ gbà. Jàgínnírondo. Àtàn yín àbí ọ̀tàn. Ẹ̀yin tẹ́ ẹ fi Rótìmí Dandawi ṣàgbójúlé. Ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Ọmọ pàbí gídá tí ń gbé pásítọ̀ Adébóyè Oyèdépò pásítọ̀ Kúmúyì ṣépè tó ń gbó bí ajá kiri lóní kíkankíkan. Ó polúkọ̀yà láṣìírí ó tún gbé Olúalọ́ náà ṣépè. Mo sì rántí pé mo forin ṣèkìlọ̀ bọ́mọ tí ń jẹ́ Rótìmí Dandawi yìí irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èké ló gbégún wọ́. Àwọn ajá tó kó rọra wọ́n ń gbéra wọn ṣépè nígbà yẹn. Dìdìrìn òpònú Rótìmí Dandawi tí ẹ̀ níwọ̀n ò ní gbóhùn mọ́. Akídanidání ti gbàgbé pé Máyégún Akewi ò ṣeé fìjà lọ. Ẹ ǹlẹ́ o Mr. Làgbáyéjá àbí Prophet Làgbáyéjá bí pásítọ̀ Làgbáyéjá àbí kí ni jẹ́. Ṣé bí mo forin kìlọ̀ fún yín tó pé Rótìmí Dandawi tí gbogbo yín gbé gẹ̀gẹ̀ yìí kò tó pọ́n. Pérọ́ nípa Olúalọ́ pé fúnra rẹ̀ ló fabricate àwọn ohun tẹ́ ẹ gbọ́ tí ń sọ tó lọ fún wọn lówó àbẹ̀tẹ́lẹ̀ lẹ́kìtì nílé àná Olúalọ́ pé kí wọ́n mọ̀ sunkún Olúalọ́ ti fàyà rẹ̀ jóògùn. Ẹ kú iṣẹ́ ribiribi èmi ṣì wà lẹ́nu iṣẹ́ pọ̀ torí mo lè ti máa sùn nígbà tẹ́yìn bá máa jí láti lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà again. Ìbá àti ẹ̀jẹ̀ 2-minute video ẹ jẹ́ kí ẹ ṣe fídíò Ìyá Ìjẹ̀ṣà kí wọ́n parí kí wọ́n sọ wípé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ pé àwọn ń wá ọmọ àwọn òun kí wọ́n jọ o kán jọ o kí wọ́n gbà wọ́n o something like that. Irú fídíò bẹ́ẹ̀ dẹ̀ má jẹ́ kójú ti yín hàn bẹ́ẹ̀ o Ọlọ́run ṣàjẹ́ kan sign paper yẹn ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ nípa ẹ̀rẹ̀ wẹ́ṣí. Ìgbà tí mo gbọ́ nígbà náà níjọ́sí mo gbéra lọ sẹ́kìtì mo lọ ṣọ̀fín tó tó ìṣẹ̀lẹ̀ nígbà náà níjọ́sí. Ó wá jẹ́ kí n mọ̀ dí òkodoro bó ti jẹ́ gan-an pé wọn ò gbéṣẹ́ rán Rótìmí Dandawi nílé àná Olúalọ́ fúnra Rótìmí ní ń gbawájú tí ń gbẹ̀yìn lórí ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ sì lè rántí àwọn ìwádìí tí mo ṣe nígbà yẹn tí mo fi járọ Rótìmí ìyẹn Rótìmí Dandawi tó wá ń gbéra rẹ̀ ṣépè níjọ́sí. Ṣé bí gbogbo yín ló kóra yín jọ tẹ́ ń sọ̀pọ́ọ̀tì ẹ̀ nígbà yẹn pé kó mọ gọ̀rùn sọ́hùn pé Rótìmí gan lójúlówó ẹni tí ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Well, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n àwọn ẹni tó ń bá mi ká lọ lórí ìṣẹ̀lẹ̀ òun níjọ́sí ló lè mọ pàtó òye orin ewì tí mo ń ké. Mo ṣèkìlọ̀ pé Rótìmí àtàwọn ọmọ ogun rẹ̀ tí ń kó ká bó pẹ́ bóyá wọ́n padà wá bẹ̀bẹ̀. Olúalọ́, where is your wife? Olúalọ́, where is your wife? Ní dàdàǹgọ́ ní Rótìmí Dandawi ń pariwo. Mo gbà á lámọ̀ràn pé kó yẹ mọ gbó bí ajá kiri lórí TikTok nígbà náà. Tí bá ń fẹ́ kọ́rọ̀ wọn lójú mo ní kó Olúalọ́ lẹ́jọ́ sí kóòtù ìjọba. Ọkọ̀ tí ikún sámọ̀ràn mi àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ó gbé ìgbésẹ̀. Àwọn tí wọ́n jọ ń bú Olúalọ́ tí ń gbólúalọ́ ṣépè tayatọmọ tí wọ́n jọ ń bú pásítọ̀ Adébóyè Oyèdépò pásítọ̀ Kúmúyì àtolúkọ̀yà ara wọn ni Làgbáyéjá. Prophet Nọ́sírì náà ara wọn ni pẹ̀lú mo Samuel tó ṣẹ̀ṣẹ̀ wá sunkún yìí o ara wọn náà ló wà. Prophet Làgbáyéjá
ẹni tó bá Rótìmí Dandawi ṣákólọ mo bá a dúpẹ́ ó ti padà sọ́nà òótọ́ ó ti padà sọ́nà òdodo. mo gbọ́ tí wọ́n ní bá Dandawi ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí wọ́n ń bú níjọ́sí tayatọmọ. ìgbẹ̀yìn ti wáyé lóòkú àdá làgbáyé já ó ti ṣẹ́rí padà sọ́nà ìyè. ó bàbá wa Adébóyè bàbá Olúàlọ́ gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run nílùú Nàìjíríà gbogbo ẹ̀yin bàbá Olúàlọ́ mo bẹ̀ yín o ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tọmọkùnrin ti yájú sí. mo Samuel ní tiẹ̀ àtàwọn ajá yòókù tí wọ́n jọ ń gbé Rótìmí Dandawi lárugẹ òun ti padà sọ́nà òtítọ́ ó ti wá yé kedere pé orin ìkìlọ̀ tí Máyégún Akewi ń kọ nígbà yẹn òdodo ni. gbogbo ọ̀tẹ̀ tí wọ́n jọ dìpọ̀ nígbà náà mo Samuel ti wá ń tú àṣírí ọ̀tẹ̀ ọ̀hún sétí aráyé ó ń gbé Dandawi ṣépè. wọ́n ní gbogbo obìnrin tí wọ́n kóra wọn jọ sẹ́yìn Rótìmí Dandawi tí wọ́n ń bú àwọn ìránṣẹ́ Olúwa ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ní Rótìmí fìbálòpọ̀ ń lọ. mo Samuel tí wọ́n jọ ń ṣòṣì níjọ́sí ti sọ ó yá ẹ wá gbọ́ bí wọ́n ti ń tú àṣírí ọ̀tẹ̀ tí wọ́n jọ dì tako àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà yẹn síta. Akorin Máyégún Akewi Oòduà mo ṣèkìlọ̀ mo nírọ́ ni Rótìmí Dandawi ẹlẹ́nu Akewi rùn. wọn ti ẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yìí mọ́ rárá nítorí pé àwọn ariwo tí ń pa kọjá mọ́ nǹkan kan. ìbàjẹ́ àwọn ènìyàn ni Rótìmí ń bá ká tí fi ń gbéra rẹ̀ ṣépè. tó bá ṣe pé Rótìmí Dandawi ọ̀hún sì wà láyé ẹ jẹ́ wí fún kó ṣiṣẹ́ rẹ̀ lórí òtítọ́ kó yé mọ́ parọ́ mọ́. ẹgbẹ́ ẹṣu kọ́ niyán Máyégún Akewi ò ṣeé bínú sí Tálákì Dánidáni fojú ṣẹ́ wò ara rẹ̀ ní gbé ṣépè nígbà yẹn ṣépè tí ìwà mọ́ Rótìmí ni wọ́n ti ń bára wọn jà lórí ìṣẹ̀lẹ̀. ẹ wá jẹ́ àjọ bí Rótìmí Dandawi àtàwọn mẹ́wàá rẹ̀ ti ń kóká pé níbo ló ti wá bọ̀rọ̀ fàájẹ́ ẹ̀ tí ń pariwo kiri dénà lórí Olúàlọ́ lórí Oyèdépò àṣeyọrí wo ló ti ṣe kó wá wí fún mi. èpè tí ń gbé pásítọ̀ Adébóyè Olúkọ̀yà ń ṣẹ́ níjọ́sí ṣáwọn èpè ọ̀hún ti wá ń jà bí ìjì. onírúurú ìpè ni mo gbà láti London Amẹ́ríkà àti lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí mo dá sẹ́jọ́. ọ̀pọ̀ nínú wọn ni wọ́n lóye orin tí mo ń kọ a sì tún ráwọn èèyàn tó yẹ orin mi òye bíi Làgbáyéjá àti mo Samuel lásìkò ìṣẹ̀lẹ̀. mo Samuel yìí o ló lọ ń gbólúalọ́ ṣépè tó ń polúalọ́ lórúkọ níléeṣẹ́ ọlọ́pàá nítorí Rótìmí Dandawi tí ń ṣojú fún. àṣé lódodo ni pé bájá bá ṣu yọ́ fẹ̀yìn rẹ̀ kó ojú ti wá dojú ẹni arọ̀ lóye. gbogbo yín pátá lẹ́ ó padà wá gbógun síra yín. Mr. Tèmítọ́pẹ́ ló kọ́ yapa nígbà yẹn bírọ̀ yín bá sì fònìṣó tó lọ fógún ọdún ọjọ́ kan ṣoṣo lòótọ́ bọ̀. Akorin Máyégún Akewi Oòduà ń tilé toko mò ń lọ ná mo tún padà bọ̀ wọn ò ní pẹ́ dé. Akorin Máyégún atúnwọ̀ká níbi wọ́n ń gbé dáná ẹ̀rọ àfòdodo ọ̀rọ̀ pé wọ́n níjà tí jàre wọn. Máyégún Akewi Oòduà akọrin ewì tí forin ewì ṣèkìlọ̀.